Ekaro sa ekaro mo. Eri pe mo jintu. Oro ti mo fe ba yin so. Ki o le wo yin leti dada ni mo fi jintu. Fun anfani eyin te npe lo mi pe ki lo le fa ti okunrin ma ma se eru obirin. Ki lo le fa tokunrin ma wa ni idile to fi je wi pe gbogbo awon obirin to wa ninu ile yen o ma ma lowo jo okunrin yen lo. Nkan to fa re to ba je wi pe iya e lo do baba oni to ba fi omo yen bi mama se ro obirin ni ko mo yen sugbon to ba je pe baba e lo do iya okunrin yen lo ma se alase lori obirin so eyin tete ko sinu panpe ewe isoro be oro yin oni solution epele o olorun ba yin to pele o ma se o akutu baba yin lona ati ya yin to ba te ko yin si risoro yin because ko si solution ko sabu ja lona pe ero obirin le ma se ku tori baba ati ya o le pada dura pada mo o ma se o pe o it is a pity pele nkan to fa niyan e se